Mo gbo pe o n plan lati gbe ayila omo wura lo si London for a musical tour. Kebi won ni ko saye apala ni London. Awa ma gbe apala for London. Ah London. And this is going to be Ayila's debut. Ayila gbadọ domo tuntun. Discover his essence. Alaji Ayila ni wari. Lati bo the roots that bore him. Emi o ki se yawo yin. Ayawo mi yo. Ngele. Omo aburo ya mi gangan bayi mo ri be se wo omo yen a de pe tori iwa idi na lo se fe di soyoyo to nbora his music ko ji wa ala ba ni bi laje ogata o his craft lo foru komi si London ti en lo ma baba travel ah e gbe ti pe ni ka ba ti bere re bi wo ko to gi lo bi to ba ti bere re bi wo to to gi lo ah mo ro pe baba ti mo eni wa ti ba eni wa ti ba ni se ti si What did we do to him? We are in business.